torí lẹ́lẹ́kẹ̀ tí mo fẹ́ sọ gbogbo kan ti Kánú àwọn tí Ìgbò má máa gbẹ́nu sí o kì í ṣọmọ Ìgbò tó bá fẹ́ jàjà Yorùbá má jàjà Ìgbò ìjà Yorùbá tó bá fẹ́ jà o gbọ́ Kedu o gbọ́ ọdún ìmá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o lórí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ lórí Chief Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ lórí Chief Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ wọ́n ní Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ wá sí Nàìjíríà ó wálé ìlú bàbá ẹ̀ ní ìlú bàbá ọmọ kì í bọmọ lẹ́rù wọ́n ní ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù wọlé Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ àdúrà àgbà ìrẹ́ adé fún ayọ̀ adé fún àlùbáríkà adé fún ẹ̀hún ó ní ṣubú dànù ọ̀rọ̀ mi ò pọ̀ bẹ́ẹ̀ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ mo fẹ́ kó máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ igba irúnmọlẹ̀ Sunday Ìgbòho gbogbo ẹ tó bá rí fídíò mi mo fẹ́ kó bá mi táàgì mọ́ àwọn tó mọ Sunday dáadáa torí ó dàpọ̀ àwọn ò tó mọ Sunday mọ́ Sunday Ìgbòho ṣá ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho ṣé pé mo fòṣà sí kò tí ì ṣòṣà Sunday Ìgbòho kì í ṣòṣà o mo kàn fi òṣà sí ní appellation tó ń pè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ torí pé èmi gangan lo òṣà èmi tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ gangan òun lo òṣà ó wálé ó lọ sọ́dọ̀ kábíyèsí lọ́yọ̀ọ́ ó lọ sọ́dọ̀ kábíyèsí ní ìkejì Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ o ọ̀dọ̀ ẹni tó yẹ kó kọ́kọ́ wá òun lọ nírìṣà olórí adé gbogbo òun lọ́dọ̀ nírìṣà òun náà ni olóyè kọ́kọ́ wà ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ kọ́ ni mo lọ o Sunday Ìgbòho ṣá mo fẹ́ kó máa ṣọ́ra ẹ̀ kó ṣọ́ra ẹ̀ dáadáa lórí pa ẹ̀sìn àwọn mùsùlùmí kó tó kó sí abẹ́ àwọn mùsùlùmí kó dẹ̀ ṣọ́ra fún ẹnu kó ṣọ́ra fẹ́nu gbogbo tó bá lọ tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ lọ́ra láti fèsì torí bàbá wa Tinubu èèyàn dáadáa ni o ẹ wá gbọ́ nǹkan tí bàbá wa Tinubu ń ṣe fórílẹ̀-èdè Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ ni ò tí mọ̀ olójú àánú ni bàbá wa Tinubu Ahmed Tinubu president Nàìjíríà ẹ tó bá súnmọ́ máa mọ̀ sórí Sunday ọmọ Adéyẹmọ àwọn kan tún lọ play àwọn fídíò ẹ tó ti ṣe sẹ́yìn tó fi sọ̀rọ̀ fún bàbá àwọn ọ̀tá ẹ nìyẹn o àwọn ọ̀tá ẹ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣọ́ra tó bá wà láàrin èrò tó bá wà láàrin èèyàn máa ṣọ́ra ọ̀rọ̀ ní tó bá jábọ́ kò lè tó mọ́ bàbá wa president wa ọmọ Yorùbá ní olójú àánú ni kò sí kan tí ò lè ṣe fún wa tá bá pè wọ́n wọ́n ṣe fún wa bí bàbá wa ni wọ́n olórí a máa jẹ́ olórí òde ìlú bàbá president Bọ́lá Ahmed Tinubu ní dẹ́ni ẹ̀yìn kó wa jẹ̀pẹ́ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ tí àwọn èèyàn kan bá mọ̀ ẹ́ dáadáa tán súnmọ́ ẹ chief ọ̀rọ̀ sísọ máa tì í díẹ̀díẹ̀ má gbẹ́kẹ̀lé yàn àjàjà àwọn mùsùlùmí má gbẹ́kẹ̀lé wọn o sórí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ tó bá fẹ́ dòòṣà wà kó òòṣà sínú ilé ẹ̀ èmi la láṣẹ òòṣà àgbáyé worldwide ọba Dr. Ifeami Olúgbàgbénga Táíṣe òòṣà mọ́lẹ̀mọ́lẹ̀ òòṣà ẹni tí ò dámọ̀ tí ì dámọ̀ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ
lọ béèrè mi dáadáa. Àwọn kan wà nílùú òyìnbó, àwọn obìnrin kan wà nílùú òyìnbó tó bá gbé fídíò mi sí wọn á sọ pé ah bàbá yìí ọpẹ́lọpẹ́ Ìgbárúmọlẹ̀. Sunday Igboho Oòṣà, tó bá dé sílùú bàbá ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó bá sọ pé ìwọ náà fẹ́ du òòṣà, o fẹ́ du òòṣà gangan, o lè máa tẹ̀lé àwọn mùsùlùmí. Àwọn bàbá kan ni bàbá ẹ̀, nígbà tí wọ́n sọ pé bàbá kan ni bàbá ẹ̀, ẹni tó ṣe wáàsí. Dáìsí mo sọ pé Sunday Igboho kì í ṣe òòṣà o, Sunday Igboho ọmọ Adéyẹmọ ni o. Ẹ má máa pe Sunday Igboho lóòṣà, torí pé Sunday kò ní òòṣà. Ẹni tí Ìgbárúmọlẹ̀ bá wà nílé ẹ̀ tó ṣàmì nínú ilé ẹ̀, òun náà ń pè lóòṣà o. Sunday Igboho, inú mi dùn sí ẹ o. Lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, olórí adé gbogbo, kẹ̀yin méjèèjì kẹ lọ kámọ́ra yín, kẹ̀dẹ̀ ẹ má máa Sunday Igboho, ọ̀rọ̀ ẹnu ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ tó mọ̀ mí o. Bẹ́ẹ̀ ni, torí lẹ́lẹ́kẹ̀ tí mo fẹ́ sọ, gbogbo kan ti Kánú àwọn tí Ìgbò má máa gbẹ́nu sí, o kì í ṣọmọ Ìgbò. Tó bá fẹ́ jàjà Yorùbá, má jàjà Ìgbò. Ìjà Yorùbá tó bá fẹ́ jà, o gbọ́ Kedu, o gbọ́ ọdún ìmá, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àwọn kan lè má sòótọ́ fún ẹ, àwọn ọba kan lè má sòótọ́ fún ẹ, bẹ́ẹ̀ mi á ṣàlàyé má sòótọ́ fún ẹ, torí ó ní nǹkan tí mo kó nípa ayé ẹ, ó ní nǹkan tí mo kó nípa ayé ẹ, má sòótọ́ fún ẹ. Tó bá béèrè má ṣàlàyé fún ẹ, tó bá pè mí má ṣàlàyé fún ẹ, torí ó ní nǹkan tí mo kó nípa ayé ẹ. Á dáa fún ẹ o. Sunday Igboho ọmọ Adéyẹmọ, ò ní rẹlẹ̀, ikú ò ní pa ẹ, kò ní pa ọmọ, kò ní pa ìyàwó ẹ. Bẹ́ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀, arígbà ṣe bẹ́ẹ̀. Ìlú Nàìjíríà ò ní dàrú, bẹ́ẹ̀ lẹ Yorùbá á gòkè. Ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ. Ẹ ti pàdé wòlíì yín ló fà, ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yín òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni, bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan, ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí.